gbọ́dọ̀ níyàn ìwọ ò gbọ́dọ̀ rí nira ìran ọ̀gẹ̀dẹ̀ ìsunkun àti dẹ̀ o ara ò gbọ́dọ̀ níyàn o. Òde o, ọmọdé pàdé òde o, àwọn alákùnrin máma pé tàná àtúndé o. Àbẹ̀ní o, aya Ìdòwú bẹ́lẹ̀ náà bọ́rọ̀ ní òrèké lẹ́wà agbábọ́pẹ̀lẹ́ ọ̀rẹ́wà lọ́mọbìnrin happy birthday to you ìgbà ọdún kan ní ìwọ tó gbé gbàsẹ̀ yìí nínú owó ìwọ tó gbé gbàsẹ̀ yìí nínú ọlá ìwọ tó gbé gbàsẹ̀ yìí nínú ní gígùn ikú tí ń fẹ́ balẹ̀ wọ̀rọ̀ ó ní fi kú lókìkí ó ní bá ìsọ̀lùgbà ẹni ẹlẹ́nu onígbàsẹ̀ ìrẹsẹ̀ bó tilẹ̀ kò pẹ́ láyé tó ojúro níribi ìrì owó kó máa jẹ́ tirẹ̀ ó ní mọ́sádé ìyọmọ òjòjò wọ́n ní sọ́wọ́ Àbẹ̀ní o aya Ìdòwú òjòjò ní sọ́wọ́ ká má lè nọ́jà wọn kókókó kúkú lára tá ń lè bẹ́tí rẹ̀ bá ń já ọkọ rẹ̀ olówó rí rẹ̀ ìdùnnú rẹ̀ Ìdòwú ló ní mákì ọ wípé wọ́dún má dé wá bá káyà mi nítorí bá sọ pé yẹn láyà dáadáa Àbẹ̀ní aya dáadáa ni aya rere lọ́dẹ ọkọ aya tọmọ kí ọkọ aya tọmọ wọn kọ fẹ́ lásìkò Ìdòwú ló ní kíní wípé ó sàmọ́dún ọdọọdún náà lọ́mọbi lẹ́tẹ̀ ẹ̀wọ́ gbẹ́sẹ̀yìn mọ̀ wípé bó bá ti dá fọ́kọ àtọwọ́ aya ni bó bá ti kún dá fọ́ya àtọwọ́ ọkọ ni Àbẹ̀ní o òrèké lẹ́wọ̀n wo ọmọ tó jọ dádì tó jọ mọ́mì tó tún wá sẹ́ksì bó bá ń takú ní sọ́rọ́ onírówó dà bó bá ń takú ní sísè onírówó dà má gbàdé lẹ́nu ìpàdé ìjọba máa wọ́n gbòdìdò ní burú ìṣẹ̀dá rẹ̀ ò ní gbà bọ́dé bó tilẹ̀ wù kó pẹ́ láyé tó ní mọ̀sádé yọmọ ẹrù tàbí àmọ́ kí n tó ní bá wọn tu long life and prosperity lágbàdé lẹ́nu ìpàdé ìjọba Àbẹ̀ní ó di lẹ́wọ̀n bàbá tóbi ọlọ́mọ gógó kúlódò ọmọ rúkú lọ́jà mọ́ta òkúta ẹgbẹ́dọ́jà tí ó ta òkúta ẹgbẹ́dọ́jà tí ó jáwọ́ ṣẹ́bọ̀n ní bàbá yín daṣọ́bò ni wọ́n pè lẹ́kún ara lẹ́bi ọmọ sórí sáwọ́ sàbàsáwọ́ gògómọ kúlódò tí ń gbérí ọmọ kú márùn-ún forí ṣe omi ní òkè mọ́sàn ẹ bá ń fọwọ́ olùsọ̀kọ bàbá yámi ògógó sàbàsáwọ́ ìkúlódò tí ń gorí ni wọ́n pọ́kì lé bàbá tóbi yín lọ́mọ ọmọ kúlódò abẹ́ ní orò ni wọ́n pọ́kì lé bàbá yín ọmọ kúlódò jìlàlà ni wọ́n pọ́kì lé bàbá yín ẹ̀yin lọ́ máa fi kú dárí ìbáni sàbàsábà kú ògògó ọmọ kúlódò tí ń gbérí Àbẹ̀ní o igúnnugún kì í kú lọ́wọ́ dandan ó dàgbà wódògbò owó pàwọ́ fẹ́rìgì ìjọbi obìnrin dáadáa àtẹ̀yíṣà mọ́dún ọdún ayọ̀ lọ́sìn ìmọ̀ṣẹ́ gbogbo kú tọ́nú kan ṣé wọ́n bẹ̀ lálàáfíà rárá bẹ́ẹ̀ tí rẹ̀ bá ń já o àwọn ọmọ rẹ̀ wọ́n ní kí ọ wọ́n yọ ọ́ sàmọ́dún ọdọọdún náà rọ́mọbì látẹ̀ ọkọ rẹ̀ ní kí ọ ó ní happy birthday to you ìgbà ọdún kan ní alẹ́ mẹ́mọ́dún pàdé akẹ́wì ni mo kí ọ wípé ọ́ sàmọ́dún.